ọjọ́ ọpẹ́ rẹ̀ lòdì jẹ́, ọjọ́ ọpẹ́ rẹ̀ lòdì jẹ́ o, torí wọ́n ní, torí wọ́n lẹ́lẹ́yẹ tó lòdì, ọjọ́ ọpẹ́ rẹ̀ lòdì jẹ́, ọjọ́ ọpẹ́ rẹ̀ lòdì jẹ́, Atinuke, ọjọ́ ọpẹ́ rẹ̀ lòdì jẹ́ o, torí wọ́n ní, torí wọ́n lẹ́lẹ́yẹ tó lòdì, ọjọ́ ọpẹ́ rẹ̀ lòdì jẹ́. Ìwọ ni yóò ṣàmọ́dún, ìwọ ni yóò ṣàmọ́dún o, ìwọ tó ṣe, ìwọ tó ṣọjọ́ ìbí òní, ìwọ ni yóò ṣàmọ́dún, ìwọ ni yóò ṣàmọ́dún, ìwọ ni yóò ṣàmọ́dún o, ìwọ tó ṣe, ìwọ tó ṣọjọ́ ìbí òní, ìwọ ni yóò ṣàmọ́dún. Ẹni ọdún bàbá láyé dandan ni kó ṣá ọpẹ́ o, lọ́wọ́ àdáni wáyé, toró òun ló lè ebi ìlú, tó bá gbà á kò sẹ́ni lè pè é lẹ́jọ́ rárá. Olórí ire tó lò ní o, dákun mọ́ bọ̀ ní gbàgede. Morufat Atinuke, ọmọ Animashaun, aya Oketaolegun, olúwa nímú ní gùn. Òní ọjọ́ ìkẹrìnlélógún oṣù kẹrin ọdún 2024 ìlópa àádọ́rin ọdún kéré tó kọ́ bó omi ayé. Ọjọ́ ayọ̀ rẹ lòní jẹ́ o, ayọ̀ rẹ ọmọ nídìí ìbànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Ọjọ́ ìbí rẹ lòní, kò ní dọ́jọ́ ìbí fún ọ láṣẹ àdáni wáyé. Èmi ò ṣàdédé wá o, olúwa fèyí kẹ́mi, ìyá ọládìméjì jubril, ìyá olúwa adámiláre kọ́dùrì, mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi, àbúrò rẹ lọ́rọ́ mi wá bí. Mọ̀rúfù abíọ́dún àdìsá, Animashaun, bàbá adámilọ́lá abduljabar, òun lọ bẹ́ẹ̀ mi lọ́wẹ́, tó ní wá mọ̀ kí ẹ̀gbọ́n òun, ó nítorí ọmọ ìyá dùn ún ní o, ó ní kíkú má ṣe pọmọ ìyá òun, ó ní kárùn má ṣe ṣẹ̀gbọ́n òun, ó ní ẹ̀gbọ́n olóríire, ẹ̀gbọ́n aláyére, adùn bá wáyé, adùn rí lọ́dọ̀ ẹni, ó ní ẹni yìí ni wọ́n jẹ́ o. Morufat àbúrò rẹ̀ Mọ̀rúfù, ó ní ẹni yìí ni wọ́n jẹ́, ó ní àrídùnnú ló jẹ́, ọmọ ní dàríbànújẹ́ láṣẹ àdáni wáyé. Àbúrò rẹ ló ní òkì ọbí ológun ẹrú o, ọmọ Rabiat, ọmọ Saka, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ò gbé láàyè wọn, kọ́lọ́run ọba ọdẹlẹ̀ fáwọn ẹni rẹ̀. Ọmọ rẹ́dì owó kì í ọbí ológun ẹrú o, má kì í ọbí oníwọ̀fà ọmọ, owó kì í ọbí ológun kẹ́kẹ́, má sì tún kì í ọbí ọlọ́gbọ̀n àbàjá, torí ẹbí mọ́lẹ̀ àwọn bàbá rẹ ni. Ládégàdí Ìkòròdú, níṣẹ́ ilé bàbá tó bí ọlọ́mọ, ó ti yá kí n bá ọ délé. Ìkòròdú ọ̀gá o, Ìkòròdú ọ̀gá o, Ìkòròdú ọ̀gá o, Ìkòròdú ọ̀gá o, ilé Mọ̀rúfà o, Ìkòròdú ọ̀gá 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 o, ilé Mọ̀rúfà o, Ìkòròdú ọ̀gá o, ìlú tí ò lálàárù, Ìkòròdú ọ̀gá, ìlú tí ò lálàárù o, Ìkòròdú ọ̀gá o, ọmọ ẹlùkù bẹ̀dẹ̀bẹ̀dẹ̀, ọmọ ẹlùkù bẹ̀dẹ̀bẹ̀dẹ̀ o, ìlú tí ò lálàárù, Ìkòròdú ọ̀gá. Ọmọ Ìkòròdú ọ̀gá ìbí mo kì í lé àwọn bàbá yìí, Ìkòròdú ọ̀gá o.
ní Ìkòròdú ọ̀gá ní gbogbo wọn. ẹ̀yin lọ́mọ ẹ̀lúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀dẹ́ o ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀dẹ́. òòṣà ò pé méjì nígboro Ìkòròdú bébí ẹ̀lúkú ní bàbá yín bọ̀ ọmọ àṣàlẹ̀ jẹjẹ ọmọ àṣàlẹ̀ jẹjẹ ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òrò bí rírí bẹ́ẹ̀ ni aya bẹ́ẹ̀ nílé bí ogún bí igba. ẹ̀lúkú tí bàbá yín bọ̀ obìnrin ò gbọ́dọ̀ rí òun ni wọ́n fi ń pè yín lọ́mọ onímọ̀lẹ̀ àfẹ́lẹ́jà. ọmọ akẹ́kọ̀ọ́ kọ́ lọ́rọ̀ ó gbọ́ bọ́ lọ́rọ̀ bá gbọ́ kọ́ kí lọ́lọ́rọ̀ lè ṣe gan. ọmọ anímọ̀ṣà ń mo wà níyàwó bàbá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. ẹ̀yin lọ́mọ akéde igbó ọmọ akéde igbó kẹrù ó bàrà ọ̀nà ọmọ aṣáwọn onígbòrìgì gbòrìgì ẹsẹ̀ abọ́ ọmọ pẹ̀yìn lọ́mọ ajẹ́kọ́bá ó tó jẹ́. aya Oketaolegun olúwa ní mú ní gùn ó tún yá o jẹ́ ń bá ọ̀dẹ̀lé ọkọ rẹ̀. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. bó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní o bó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní. bó bá tún wù Ìjẹ̀bú kan afẹ́ẹ̀ní rẹ̀ tó kù sọdún Agẹmọ. ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó kówó dé òyìnbó kówó dé ìlówó àwọn pọ̀ sí i. abọ́ ọmọ pé iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. Ìjẹ̀bú jẹ́ méjì wọ́n tá méjì ó lóṣà tí wọ́n fi méjì tó kù bọ́. bí wọn ò fi bẹ́ẹ̀ lúkú o bébí wọn fi balágẹmọ. àṣeyí ṣàmọ́dún o lórúkọ lọ́rùn ọba. àbúrò rẹ̀ Mọ̀rúfù Abíọ́dún Àdìsá ní máṣáun àtọmọ rẹ̀ Dámilọ́lá Àbújàbá wọ́n ní lórúkọ lọ́rùn ọba ó tẹ̀lé yí pẹ́. wọ́n ní kò sí bọ́ ti pẹ́ láyé tó ọmọ ni mo sáré ọmọ nífà ìsàn ló gbà láṣẹ àdáni wáyé. gbẹ̀dẹ̀ nírọ̀ kókò lábàtà nínú ayé